Ṣe sọ pé ẹ ti ń lọ lé. Bẹ́ẹ̀ni. Okay, ẹ jẹ́ ká gbàdúrà. Ahmed ló máa kọ́kọ́ gbàdúrà fún wa. Mọ́mí, ẹ bẹ́ẹ̀ ká Ahmed gbàdúrà. Adé máa ń lọ́gi. Tẹ́wọ́ lẹ́gì lásán owó. Ó máa dákẹ́ lọ́gi gidi. Owó ẹ bẹ́ẹ̀ ká Ahmed gbàdúrà. Ilé á sì ní àwọn ẹni ìyẹ́ ká yẹ̀wò. Àbá ní orúkọ Jésù. Àmì. Agbẹ̀yẹ Jésù. Àmì. Ìwọ náà a máa rí o. Àwa pẹ̀lú inú lọ ọjọ́un wa. Àmì. Àwọn fún wa náà. Àmì. Yẹ ká yẹ ká yẹ ká yẹ lò. Àmì. Àwọn ọ̀dà tó jógun ti wọlá jógun ti wọ. Àmì. Àwọn tí ó yẹ ká yẹ tó yẹ ká mú lọ àgbà àfi. Yá ọ̀pẹ náà ọ̀tà dáná. Yẹ ká wà inú. Yẹ ká yẹ lò. Pèsè fún wa. Síjà nú wa. Ṣẹ́gun sún wa. Ṣẹ́gun àjẹ fún wa. Oúnjẹ tó kọ́ta lé ọ̀tá òde ọ̀tá inú yà. Ọ̀tá àdúgbò tó bá ń gbégun tọ́lá gbégun tí wọ́n. Oúnjẹ ọ̀tá tó yẹ ká yẹ ká yẹ lọ́lá jẹ́ ọ̀kan náà. Láwàá ìyanu àti àlàáfíà. Dáadáa Yéṣù kì í sọ lọ́la. Àmì. Àmì. Àmì ọba Jésù. Ó yá. Lẹ́kàn gbàdúrà fún wa. Lórúkọ Jésù. Àmì. Olúwa. Olúwa à ń lọ báyìí. Olúwa. Olúwa mẹ́ẹ̀ka kú o. Ami. Olúwa mẹ́ẹ̀ka kú o. Ami. Bá àwọn kọ́tàkọ́tà bá wẹ́gbẹ́ wá nípa kíkà máa kú lẹ̀ nínú ìfúnná ojú ọ̀nà. Ami. Ẹ ọwọ́ ìfúnná ojú ọ̀nà. Àwọn èṣù ọ̀tá àjẹ́ oṣó tó wà nínú ojú ọ̀nà tó wẹ́ díwa lójọ́. Ẹ ọgọ́ ìfúnná lé wọn dà. Ami Jésù. Lókọ̀ Jésù gbà wá. Ami. Ọpọ̀ Yẹmi gbàdúrà fún wa. Iwájú ọkọ. Ẹyin púpọ̀. Aṣẹ́. Ìrànlọ́tì. Aṣẹ́. Ìrànlọ́sí. Aṣẹ́. Ọjọ́mọlẹ́wọ̀. Aṣẹ́. Àlọ́rí àbọ̀rí o. Aṣẹ́. Ẹ̀yin pàdé alákòóbá. Aṣẹ́. Àlọ́rí àbọ̀rí. Aṣẹ́. Ẹ̀yin pàdé alákòóbá.